Nkan ton si wi ni pe ojuba gbugbo oju asugbon o nso be wi pe nko ede miran ni e se fun alaye te se nipa kiti ede po alaye mi to ni nipa ka ma riran tori won ni ninu ijo mi won ni awon ariran wa ti o so nkan to nbo nje awon sele nse nkan bayi be ni se nipa ta ba ta be iwe kiri Samuel o ni Láyé àtijọ́ bá ti fẹ̀sì lélẹ̀, àwọn wòlíì wà ní àjíọ̀, àwọn dáńpé ní orin àwọn aríran, nígbà tí a kò rí agbára wòlíì yìí mọ́, gẹ́gẹ́ bí Samuel Kaifu fagbá wòlíì lù sọ́rọ̀ bá bẹ́sítọ̀ ọ̀pọ̀ rẹ̀ ti ṣí lọ́lọ́. Agbára yọ wà, wòlíì èké wà, wòlíì òtítọ́ wà. Ẹ ṣe, nǹkan tí a ti fẹ́ mọ̀ nípa ṣẹlẹ̀ ni pé wọ́n máa ń pè kíní kan ní green water. Ìtì green water yìí kéèké ló jẹ́ òun títọ́ ni àbí irọ́ ni àti ọ̀pọ̀ tó yàn máa sọ wípé tó bá fẹ́ ní àgbéga ń bi iṣẹ́ tàbí tó bá fẹ́ lówó lọ ṣàlọ wọ ṣẹlẹ̀ nígbà tó máa fi lóṣù mẹ́fà wàá gun mọ́tò bóyá nítorí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó ń rí agbára àdúrà tàbí rí iṣẹ́ ìyanu tí ó sì ń dá fún ìyẹn ló jẹ́ káàyàn mọ́ wí bẹ́ẹ̀ ni àbí irọ́ ni. Nípa ti green water, kò yẹ wọn ni green water kọ́ ni ìjọ mímọ́. Green water kọ́. Omi lásán, iron blue, àti ọsàn wẹ́wẹ́ láti onípo pọ̀. Àwọn tó bá yẹ mẹ́kúnnù, tó bá yẹ kó gbọ́nsẹ̀, tàbí kó yẹ kó bì, a kò gbọdọ̀ ta. Àwọn ya ń fún fi ràn lọ inú bá kún fún ìgbọ̀nsẹ̀ ọtán. Èyẹ kìí ṣe ìjọ̀gbọ́n pàpà kò sí fún awo, kìí ṣe ìdíwọ̀tọ̀ jẹ́ gọ̀gàn, agbára mi mímọ̀ wà lọ́tọ̀, rí báyìí kó sì rí bẹ́ẹ̀, jẹ́bẹ̀ kó jẹ́bẹ̀ ọ jẹ́bẹ̀, bí wọn tàbí ń pè ní kan gbà ká ní dada kọ̀ọ̀kan. Màá dúpẹ́ lẹ́nu wípé lé àpèjì náà, ó ti bẹ̀rẹ̀ sí ṣe àwọn ń pè ní agbọmọlà àbábọ́gbúra, wọ́n ta ìbò rẹ̀ wọ́n ti ń ta àtijọ́ lábàá pé kìí ṣe green water yìí kọ́ lọ rọ̀. Ó jẹ́ omi tútù. Omi tútù. Ọ̀sán wẹ́wẹ́. Ọ̀sán wẹ́wẹ́. Alum blue. Alum blue. Ìwọ náà ni kẹ́ni tẹ́ ń gbẹ́dọ̀ ní ẹmu. Ṣùgbọ́n ẹ má jẹ́ kó pọ̀ jù kó máa pọ̀ láti yọ lẹ́nu. Bí ẹbí a bá fẹ́ mu oògùn ohun tó bá mú yìí ó yẹ lẹ́nu. Tó bá fẹ́ mu oògùn bọ̀sẹ̀ tó bá mú yìí ó yẹ lẹ́nu. O ò ní jẹ́ kí ó gbé green tingalon blue yẹn kó pọ̀ jù ó ní ìbá tí yóò jẹ. Ó bẹ̀ dàbẹ́ pé ìfọ inú ni. Ìfọ inú lásán ló jẹ́. Kì í ṣe pé ó ní awọ àbò ní agbára kan tí. Èyàn mú kò mú kankan kò jẹ́ kankan. Ẹyin olùgbọ́ mi àti olùwòran ṣe agbọ́ nǹkan tó ń jẹ green water báyìí. Òun náà lẹ gbọ́ láti ẹnu olùdásílẹ̀ wòlíì àti àlùfáà ìjọba kristi pé green water
kì í ṣe pé bí awo kan ni pé dùgbà tí èèyàn mú nìkújì pé tó bá ti mú yóò lówó lọ yóò ra mọ́tò yóò ṣẹ́gun ọ̀tá yóò ṣe tí olùdásílẹ̀ ń sọ ni pé agbára ẹ̀mí mímọ́ tí èèyàn lè rí nínú ìgbé ayé mímọ́ àti à ń gba àdúrà abẹ́ ẹ̀kọ́ olùdásílẹ̀. Kí ni a tún fẹ́ mọ̀ ní? Ó fọ̀rọ̀ kan ta béèrè wípé wọ́n máa gbé ṣé ká lówó lọ́wọ́ àbí ká ga. Peter bá ti wọ́ sẹ̀lẹ̀ ẹni tí ò ní mọ́tò á ní mọ́tò ẹni tí ò ní gbega á ní gbega ẹni tí ò láya á láya ẹni tí ó wọ́pọ̀ á rọ́kọ. Lẹ́yìn ìṣe àkọsílẹ̀ oríkà àrùn oríkà ẹni kálukú àmọ́ mú nǹkan tó fẹ́ àmàmúwọ́ wọn wà nù fẹ́ kan ẹnu fẹ́ kan yìí nígbà tí ó wà lọ́nà ẹ̀sìn mìíràn tẹ́lẹ̀ òun mọ́ mu tí òun mu tí mọ́ owó ọtí mímu ó gbélé fún ẹ òun máa ń gífá òun máa ń pa ẹran òun máa ń pa kí ó pa mọ́ owó ẹran pípa ó gbélé fún ẹ. Ògbélé o máa ń dáṣọ ẹbí. O máa ń dáṣọ ẹbí ẹbí òṣè ó gbélé. Ọwọ́ wa fi tẹ́jẹ́ wípé wọ́n yẹ wípé òní lọ́wọ́ alágbájá kò ní lọ́wọ́ fẹ́ mo gbọ́dọ̀ kọ́ mo sì wá ẹgbẹ́ sí. Nínú ìrànwọ́ wọ̀nyí a ní ìfẹ́ ara wa kì í tẹ̀sí awo ìrànwọ́ wọ̀nyí àti wípé ju gbogbo ẹ̀rọ gbàtà bá rí fọ́jẹ́ mẹ̀kúnù ọlọ́run wípé kì ní wọ́n máa fẹ́kù ọmọ kì ní wọ́n fẹ́kù ìbọn nǹkan gbẹ́kẹ̀lẹ́ ọlọ́run tí wọ́n bá pè yóò ń gbà. Àwọn ọmọ kì ní a máa ṣe aláìní ibi a sì máa pa wọn ṣùgbọ́n àwọn tó bá gbẹ̀kẹ̀ lọ wọn ò ní ṣaláìní ohun tó dára. Bọ́ láti ṣe oṣù gbogbo ìjọba sọ ìgbà tábẹ́gbà tábà yóò ṣe fún wa. Ọlọ́run ń dá wa lóhùn léṣe ìjà gbára àbí ṣèyẹn. Àwọn àbá fọkànkan pọ̀ lọ́rùn yóò dá wa lóhùn. Ó fẹ́ dàbẹ̀ wípé ìṣe wọn jọ ti àwọn apostle ìgbà ni. Bẹ́ẹ̀ ni pé wàhálà ẹnìkan wàhálà gbogbo wọn ni ayọ ẹnìkan ayọ gbogbo wọn ni ṣé ìdí èyí ni àwọn kan fi ń pé tí wọn bá fẹ́ kiri àwọn ní ayọ ni o àbí òun ti yín kọ yẹn. Àwọn ẹ̀sọ́ ayọ̀ aleluya máa sọ èyí tó máa aleluya ni wípé ni olúwa ó wá ń sọ wípé èdè awo kan ni aleluya jẹ́ agbára kan ní ilé ẹ̀ tí àwọn ọmọ ilé tó bá gbọ́ ọlọ́run gbọ́ tán tó bá palẹ̀ ilé odi ọmọ wọ́ ètò àìsẹ́ tó bá yin ọlọ́run tó bá dúpẹ́ ọ̀dọ̀ ọlọ́run inú adùn amídídì lórí jẹ́ gbogbo ayọ̀ adé tí a bá ṣe tán aleluya làwọn rí ìyẹn ìtumọ̀ ilé àìsẹ́ ẹ̀yìn olùdúwà ẹ̀yìn ọlọ́run èyí táwọn màdé ń wí pé ẹ bá wa yọ mọ àná bí ìgbà kan náà òun là ń pè mí pé aleluya. Ẹni ọ̀wọ̀ tó fẹ́ bí ilé rè pé nǹkan mẹ́ta ni wọ́n sọ fún wa wípé kí máa fa àìsàn tàbí àmójì. Ìkíní wọ́n sọ fún wa wípé béèyàn bá ń òfin ìlera kí ká mumi tí ò mọ̀ kí ká jẹjẹkújẹ èèyàn àìsàn lè torí ẹ̀ ṣèyàn. Èkejì àwọn ẹlòmíì gbàgbọ́ wípé àìsàn jẹ́ ìjẹníyà fún ẹ̀ṣẹ̀. Àwọn ẹ̀kẹta àwọn ẹlẹ́gbẹ́ gbàgbọ́ wípé àìsàn ó jẹ́ iṣẹ́ àwọn ẹni bí oṣó àjẹ́ àti èṣù. Ǹjẹ́ ìjọ ṣẹlẹ̀ ẹ̀yin a máa lo oògùn pé bí bàbá múyàn ṣé ṣẹlẹ̀ ó lè mú kamokú àbí gbogbo òwòsàn pátápátá gbà àdúrà tómi tútù ni ó jẹ́ pé èèyàn fẹsẹ̀ ṣiṣẹ́. Èmi gangan fún mi wọ́n ní mò ń lo kamokú. Èmi gangan fún mi wọ́n tó wá fẹsẹ̀ ṣiṣẹ́ mò ń fi gbáǹgbé ìtú gbà. Tàbá ìfẹ́ bímọ à ń lọ sídùn a kò lòdì sí ọsídù a kò gba wàhálà kúrò gbàgbọ́ wa nítorí ẹ̀gbáwèrè mẹ́sìn wa à ń lo ohun ti dọ́tọ̀ tí kò bá ti jẹ́ tó súnmọ́ tó òṣà ni tó bá ti mọ́ à ń lò ó kì í ṣe yẹn tó bá sì di wípé ẹ̀mí ìmọ̀ nítorí nígbà jésù nínú ìwé ẹ máa sọ ọrọ káàmù ẹmẹ ìmọ bẹrẹ ni ẹmẹ ìmọ jésù lè jáde ọbẹ ni níwẹ márùkù oyọlẹ oríkìní ẹsẹ kejìlélọgbọn olùjẹjáde orí ẹmẹ ìmọ jáde ó ti ṣe ìwòsàn ara ìwòsàn ara wà lọtọ ìwòsàn ẹmẹ ìmọ wà lọtọ ìwòsàn ara tí o bá mú kínní tó bá lò ó tí ifo òtútù yóò ju ẹlẹ ṣùgbọn bẹẹ bẹẹ ẹmẹ ìmọ ní yọ ẹlẹnu kó tó gbé kínní sí ara láti lò wọn sọdá tán
ṣùgbọ́n tó ẹni jákọ̀bù tó ẹni kàn ń ṣàìsàn yìí kó bá àwọn àgbà kan gbàdúrà nígbà tábá gbàdúrà tábá lé ẹ̀mí ẹ̀mọ́ lọ ohunkóhun tó bá lò wàá lè fún níbẹ̀. Àgòrò